Otunba Ademuyiwa nsojo ibi oko wa dedoyin ayo nikun. Congratulations oni temi emi e ran se pupo e korin. Otunba Ademuyiwa nsojo ibi oko wa dedoyin ayo nikun. Adedoyin ayo nikun. Congratulations oni temi olojo ibi emi e ran se pupo Olojo ibi Otunba ope lo ye ka se ka so pe fun jaji oba oba lati kekere o ohun pa e mo titi da koko yi o ise nlo dede ohun gogo nlo pelu roro aya atawon omo won o foju sunkun e o iwo gan o foju sunkun won eyi tope o jo pe lo iwo ton wa paro re bi pe ka fi dala ni sugbon ori eye ni o pe ye shama Joseph to we o emi e to sodu eyi o asodu ton bo pe lalafia o Otunba, long live and prosperity. Many happy returns. Ela ne kori. Otunba Ademuyiwa nsojo ibi. Ojo ibi. Oko Adedoyin ayo nikun. Congratulations to you, temi. Oh, emi e ase pupo. Otunba shama gbese lo kokan oko Adedoyin jobo lodo mi Adedoyin lo ni nki e o Adedoyin ayo mi tun aya rere lo de oko ah wa ma rise o dirise o di duro lai lai arise ko ni yale e o bi en be successful man o sure. There must be a woman, no, not an ordinary woman, a virtuous woman. Tabati raya to shake oko, walai oye ka bole. Olori la fi Otunba Ademuyiwa Joseph, mama ore oluwa jobo lodo mi. Eyin ni mama ni fe mi o. Eyin ni mama mayokun o. Ati mo yo sola oluwa eh gugu won pata won ni daddy happy birthday to you ela ne korin Otunba Ademuyiwa nsojo ibi o ti ya oko Adedoyin ayo nikun olola mo barode o congratulations to you temi temi emi e ase pupo Adedoyin lo ni ke so be itori olojo yi se ni ta le fi sakawe be o oni ka ba ohun ni olorun se ni ta le fi sakawe e ko si o eto bi ka bi eso wa elisin tani wo ke ni waju seru ba bebi oba to so apata dadagun o ni emi Bola mighty omo re unmi o ori pe etobi lori aye omo re Otunba Ademuyiwa Joseph amo pe wa wa singi netobi o etobi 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 kabe si o ma to sise ri ara nla ti pa keke da yo etobi o se ni ta le fi sakawe e ma si o etobi se ni ta le fi Otunba Ademuyiwa Joseph olojo ibi congratulations happy birthday to you Otunba Ademuyiwa Joseph olojo ibi mo ba rode o congratulations happy birthday to you ah iwo ni jebu omo alare
ba ni le fada re omo won ni je ku ode omo lo ti koko bi aro omo akopi ise se o omo okere we yelo omo lu madero eyin lo mo bele se pepi eyin lo mo ma je ayan re ore ti kara re lo ma ja yara re gegere jebu owo ni agba ijebu owo ni emi e to sodun we ni asodun to n bo pe lalafia o 50 years omo no bi wasa Otunba many happy we don Otunba Ademuyiwa to se olojo yi congratulations happy birthday to you Joseph Fagbemi I handsome bobo ah bobo iwo lo dara bayi olojo yi lo njo handsome bobo ekori bobo iwo lo dara bayi Otunba Ademuyiwa mi da o olojo yi bi fese lo koko eni ye o tele gan loju o shama josi bi to we o so pe lati si oniwa o so pe lati ti si oniwa o adedoyin lo ni kin so be si oniwa o so pe lati oni si oniwa o lati si olojo ye mi ti pepe o oluwaduye o adura no adura re o adije sai adedoyin lo ni kin so be baba se mi mo ju o o je shami ni ile iya ah Adedoyin lo ni kin so be ori e ma moshi laye to wa o oni oko mi ah o ma foshi lo gba laye to wa o egbon un to wi o ti so wi pe adun ni nde yi e wuro o to si be o tun so pe adun ni gbogbo aye re o toju ti imoni olola mo ba rode o awon ti london connection ti money international won ko mo lojo yi bi poku odun soju rafiu adejobi alase jobi test international oil and gas limited to kari aye won ko mo lojo yi bi wewo ku odun e to du seye se ti ma olola alase flight fit international to kari aye shipping carry and forwarding agent lomo iyen ni nako ababa ni luwe kombi won ko mo lojo ibi pe oku odun e toju bishop clay ade ni ibi o awon ti spain connection gogo yin laki won ko mo lojo ibi pe oku odun a ni ibi le baba se ni mo e ko ri e gbe soke lo mo Adájú Pòfẹ́sọ̀ Olújímì Mbàgẹ́ àwọn ti Ontario ní Canada ẹ ṣètọ́jú Olúwaṣẹ́yí Lẹ́yìnbó àwọn tèmi ní Dublin gbogbo yín lakí tọ́jú ọmọ Tayo Akíngọlá alias Pimpin People's of London gbogbo wọn pátá wọ́n ń kọ́mọ lọ́jọ́ ibi àwọn ti Chicago lamẹ́ríkà ẹ tọ́jú Mẹ̀yà olówó yeye lamẹ́ríkà Gbẹ̀ngà Fagbemi nínú lẹ́ńjà gbogbo wọn pátá wọn ń kọ́mọ lọ́jọ́ ìbí o wọn ní ẹ̀mí ẹ tó ṣọdún èyí yá ṣe púpọ̀ màmá mi Adédọ́yìn mo ti ṣe tẹ rán mi o ilé bàbá ṣe mí wọn ní ká sọ bẹ́ẹ̀ ilé oṣó ṣe mí àṣeyẹ lórí ọmọ láwùjọ rẹ bàbá fún mi lọ́rọ̀ sọ àti ń gbégbá ọpẹ àti ń gba ẹgbẹ́ bá ọpẹ àti ń gba ẹgbẹ́ bá ọpẹ Otunba Ademuyiwa mi wá olojo ibi wa se pupo ati ba e pe ba o pe lola olorun ati ba e pe ba o pe emi yen to sodun we yi ati ba e pe ba o sure atu sodun to bo ati ba e pe ba o pe mama mi Adedoyin ati ba e pe ba o pe o ti se te ran mi ati ba e pe ba o pe awon na so pe ka ko lojo yi ati ba e pe ba o pe emi Bola mi 90 ati ba e pe ba o pe mi dandan ko lojo yi ati ba e pe ba o pe thank you